Good afternoon, everyone on Instagram. This is your friend Olusoji, popularly known as Olo Gbogboro 2 on Facebook. We are live on Instagram due to pandemic virus people on Facebook who doesn't want us to talk. This is just to warn this lady to please remove these pictures. Any pictures that belong to Genesis or Genesis family, she should remove them. Ìyẹn Bukola Jesse lamba wí yẹn o. Ẹni tó bá mọ̀ rí kó sọ fún Bukola Jesse tó ń gbé Manchester pé kó jọ gbogbo fọ́tò tó jọ mọ́ Genesis lórí Facebook ẹ̀ kó bá yọ kúrò ńbẹ̀. Ó ṣàsọ pé òun ò ní nǹkan bá Genesis ṣe mọ́. Ó lóun ò ní anything bá Genesis papọ̀ mọ́. Then there shouldn't be any reason for her to keep that man's picture. Now, Bukky Jesse who accuse Genesis pé is a rapist. Ohun tí Bukky Jesse sọ tó kọ nígbà tí wọ́n mú arákùnrin yìí, gbogbo ilẹ̀ mọ arákùnrin táwọn ṣọ́ ẹ̀ fún yìí, tí wọ́n sọ pé ó rape, tóbìnrin kan wá tó sọ pé ó rape òun ní àwọn ọdún tó pọ̀ sẹ́yìn. Ẹ rí ohun tí Bukola Jesse tó kọ síbẹ̀. Ó ní I love and stand with Pastor Biodun Fatoyinbo of Koza Abuja. Ó ní ẹ̀. So ìwọ tó ń pe Genesis ní rapist pé ó rape Jùmọ̀kẹ́ tó dẹ̀ stand pẹ̀lú arákùnrin yìí tí wọ́n accuse of raping, tó dẹ̀ stand pẹ̀lú ẹ̀. We don't even know where you stand, Bukola. Àmọ́ bí tó stand o. Àmọ́ bí tí Bukola tó stand sí. Ó ní, ó tún kọ síbẹ̀, ó ní, and these storms and tribulations shall pass away, and yet ye shall rejoice, be calm. God all strength, my thoughts are with you at this trial time. May God of revenge fight all your sin and unseen battle in Jesus' name. I stand with Biodun Fatoyinbo. Ohun tí Bukky kọ nígbà tí arábìnrin kan sọ pé this man of God raped her many years back. Bukky Jesse ó stand pẹ̀lú alàgbà yẹn. Mo fẹ́ ẹ jẹ́ kí n stroll back, kí n lọ sórí timeline. Sorry, videos. Sorry, videos. Ẹ jẹ́ ká lọ sórí videos tó ti post. Orí videos tí Bukola ti post lélẹ́yìí o, tó ti post rí sí orí wall ẹ̀. Ó ní
Ono ti wọlé ọkọ àìmọye èèyàn ló ti wọlé ọkọ tó jẹnu ẹkún lọgbẹ̀yìn ènìyàn kan ṣíwájú ẹ ṣoríire ìyàn ní kó máa ṣe dálẹ̀ bó o tí ì ṣe ò sọ pé ò ní ṣe ó ṣe bá padà ṣoríire àsìkò oníkálukú ló yàtọ̀ níbi àkọ́dá ayé ìṣẹ̀dá ọ̀run níbi tó ti ń pa àwọn ènìyàn lẹ́rìn àkímú let's come and bear bọ́lọ́run bá dá ẹ sí ó dá ẹ sí torí nǹkan kan ni kò ń ṣe torí orúkọ tó ń jẹ́ torí àìmọye èèyàn ló jẹ́ dá yìí sí. How did you give your life to Christ? Tell me. Oh, I give my life to Christ because I know there is no. When I react. Ara àwọn videos tí Bukky tó ti post lórí wall ẹ̀ òun lè rí o. And this is the man tí wọ́n sọ pé ó rape èèyàn rí and Bukky stood by him. Ó believe story ẹ̀. And now ó tún ní Genesis náà ti di rapist. Mo wá nǹkan ni o. Ara àwọn fídíò tí Bukola tó post ni mo ń show fún yín. Ẹni tó ti wá tó ti pè ní bàbá ẹ. So mo ń show àwọn kíní fún yín kẹ́ lè mọ̀ pé Bukola ò ní any base for whatever she's doing. Òun ló mọ reason tó fi ṣe kan tó ń ṣe ń sìn o. Òun nìkan ni reason tó fi ṣe kan tó ń ṣe ń sìn yẹn. Òun nìkan ló yé. Òun nìkan ni reason yẹn ṣe kíni. Òun nìkan ni reason yẹn yé. Mo fẹ́ wá show tó ṣe. Ẹnìkan send ní kíni show yẹn fún mi bọ̀ mi ò mọ̀. Mo fẹ́ ṣí bí tẹ́ni show yẹn fún mi bọ̀ mi ò tí fẹ́ ṣí ń sìn. Enemies, then stop going forward. If you don't want people to talk about you, then stop doing something that is different. If you don't want to be the head, stop. Nígbà tí wọ́n kọ́kọ́ gbé kéèsì wá, Bukola ti claim fún wa pé alàgbà Genesis àti mú ibi tó ti sọ pé alàgbà yẹn rape pé ó rape Jùmọ̀kẹ́ ni. Ní alẹ́ àná ìwọ tó bá wo show tí Maureen tó ṣe I have few minutes to say something to you. Mommy, I came to serve and I'm your son. If I'm your son, that means I'm your firstborn. And I'm representing your children because all your children are my siblings. There is a woman here
rẹ̀ lọ. Ayé ló sọ pé mi kò lè dé láyé. Ènìyàn ló sọ wọ́n mi kò lè ká sí rẹ̀. Wọ́n lè ló sọ ayé mi kò lè lè sọ. Bí ẹ̀sìn ọ̀nà ló sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n bá fi ẹsẹ̀ lè ẹnì kan lè súnlẹ̀ fún ẹ. Ìgbà mẹ́ta nípa ìdáláyé àárọ̀ ọ̀sán àti alẹ́. Àti sẹ́yìn ọ̀pọ̀ bá ṣe jẹun ní sèé, àjẹpẹ́ ìka. Máàmì, ìyá ọ̀gá Akébàdó ní Nàìjíríà bí mo ṣe wà bí ó ṣì wà lórí àwẹ̀. Tí bá kúrò bí ló ṣe máa jẹun. Wọ́n ní kí n má fi gbogbo ayé mi appreciate ẹ̀. Ẹ sábẹ́rẹ̀ ẹ sá. mo ń fi àwọn clip yẹn hàn yín díẹ̀ ni o. gbogbo ènìyàn ló mọ̀ pé Bukola onírọ́ ni, gbogbo èèyàn pátápátá ló mọ̀ pé òun purọ́ ni, ó dẹ̀ mọ̀ ìdí tó fi ń purọ́ yẹn o, ṣùgbọ́n láìpẹ́ gbogbo wa la máa mọ reason tó fi ń pa irọ́ yẹn, gbogbo wa la máa mọ reason tó fi ń pa irọ́ yẹn. Bukky ò tí ì sọ tó wà láàrin òun àtẹríba fún wa o, torí àti àwa ti ń ṣèwádìí tiwa, ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà á tó jáde sí wa. Bukola kò tí ì sọ ohun tó wà láàrin òun àti Lanre Tẹríba, kò tí ì wá ṣàlàyé ẹ̀ fún wa. Tó bá yá á wá ṣàlàyé fún wa, ẹ dá wọlé yìí. Hallelujah. My name is Prophet Israel Oladele Ogudipe, shepherd in And I want video on your show. Genesis Global. I want to tell you right now that God is bigger than whatever you're going through. I don't know what you're going through, but at one point in time, you like it or not, you're going to go through something. You're going through because you're going to, and that's why you don't have to give up on whatever God is using to prepare. Ní alẹ́ àná, advocate wọ́n lọ gbẹ́jọ́ wọn fún pé kó bá wọn pa irọ́ mọ́ Alàgbà Ọládélé pé ó ń rape àwọn ènìyàn. Ìyẹn Maureen Bàdéjọ tí wọ́n lọ gbẹ́jọ́ wọn fún. Ní alẹ́ àná ó make statement kan nínú show ẹ̀ tó ṣe lálẹ́ àná, but ọ̀pọ̀lọpọ̀ ò fura sí statement tó make yẹn. Ó ti àwa mọ òtítọ́, àwa dẹ̀ jẹ́ kó tọ́ ẹ kó ṣe kíni, a jẹ́ kó sọ wá di ẹni àmì àti ẹni ìtúsílẹ̀. Okay? Mo ń bọ̀, mo máa play bẹ́ẹ̀ fún yín, ẹ máa gbọ́ bẹ́ẹ̀, ẹ máa gbọ́n tí ó sọ lánàá nípa Alàgbà Genesis, ìyẹn Maureen Bàdéjọ tó gbé kéèsì wá pé Alàgbà Genesis fipá bá Jùmọ̀kẹ́ lájọṣe papọ̀. Ẹ rí i pé ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ kéèsì wọn yìí, ohun tá à ń gbọ́ lójoojúmọ́, what we are hearing every day is ó fipá bá Jùmọ̀kẹ́ lájọṣe papọ̀, ó fipá bá lájọṣe papọ̀, tó jẹ́ wípé Fọlákẹ́ tó jẹ́ cousin fún Jùmọ̀kẹ́, a gbọ́ tó sọ lórí show wa, tó sọ wípé Alàgbà Genesis fi nǹkan sínú drink fún cousin òun láti bá ní àjọṣe papọ̀ ni. Ó sọ bẹ́ẹ̀, mo máa kọ́ síbẹ̀ yẹn, máa gbé sórí page wa tí má ti ṣe tán. Ibi tó ti sọ yẹn, I will cut it and put it on our page tá bá ti ṣe tán níbí báyìí. Okay? Maureen sọ̀rọ̀ kan lálẹ́ àná nígbà tó fẹ́ parí show ẹ̀. Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ wa àkọ́bí ara sí. Mo ti ń gbọ́ show láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ show wọn yìí. Normally mi kì í wo Maureen, I will not lie to you. Mi ò kì í wo Maureen, ṣùgbọ́n lálẹ́ àná yẹn mi ò tiẹ̀ mọ ìdí tí mo fi tune sí orí kíní ẹ̀. Just a little bit of minutes before she round up her show lálẹ́ àná,
tẹ́ bá lọ wo the last few 2 minutes show tí Maureen ṣe lálẹ́ àná, the last few 2 minutes lórí show yẹn, Maureen sọ̀rọ̀ kan bẹ̀ lálẹ́ àná yẹn. Ó ní òun ò ní bá wọn pe Genesis ní rapist. Ẹ gbọ́ mi o. She said, I will not join them called Genesis rapist because Jumoke told her that Genesis did not rape her. Ẹ gbọ́ statement yẹn. Ó ní òun ò ní bá wọn pe Genesis ní afipábá obìnrin lájọṣepapọ̀ nítorí wípé Jùmọ̀kẹ́ tí àwọn gbé kéèsì ẹ̀ wá tó di yánpọnyánrin yìí, ó sọ fún òun wípé alàgbà Genesis ò fipá bá òun ní àjọṣepapọ̀. Ó ní ó sọ fún bẹ́ẹ̀. Èmi dẹ̀ mọ̀ wípé recording wà ní ọwọ́ Maureen tí arábìnrin yẹn ti sọ statement yẹn. Tẹ́ bá dẹ̀ gbogbo tá ti play fún yín àti gbogbo tí arábìnrin Fọlákẹ́ ti sọ fún wa lórí ìkànnì yìí, ó ń fi ẹ̀sùn kan alàgbà Genesis wípé ó fi ipá bá àbúrò òun lájọṣepapọ̀. Ó dẹ̀ sọ wípé ó fi oògùn sí inú drink fún cousin òun láti bá ní àjọṣepapọ̀ ni. Gbogbo ọ̀nà tá a ti gbà láti bá Jùmọ̀kẹ́ sọ̀rọ̀ fún ara wa, gbogbo ọ̀nà yẹn ni arábìnrin Fọlákẹ́ ló ń block. Ṣùgbọ́n Ọlọ́run tó máa múyàn, kò sí bí wọ́n ṣe lè sọ pé òun good tó àbóhun mọ bó ń ṣe ń hard nǹkan tó, àṣírí àtú one way or the other ni. Ó ní statement tí Maureen tó make ní alẹ́ àná yẹn nípa Genesis tó sọ pé ọmọ yẹn sọ pé wọ́n rape òun o, pé in fact òun tẹ̀lé bá wọn sọ pé alàgbà Genesis rape èèyàn pé because ọmọ yẹn gbà tó ń bí léèrè 2021 okay. The more victim we have, the more a bigger case. Now, ẹ máa gbọ́ o. Now, ṣe rí Maureen fúnra ẹ̀. Compile ẹ̀pọ̀ ni a fẹ́ jọ. Maureen ò ní any evidence lọ́wọ́ wípé alàgbà Genesis jẹ́ ènìyàn burúkú àbí ó ń ṣe ohun tí ò yẹ kó ṣe nínú church ẹ̀. Ṣe rí statement ẹ̀ tó make mi báyìí, ó fi yé wa wípé she's just looking. Ó ṣẹ̀ṣẹ̀ ń wá ni. Ó ṣẹ̀ṣẹ̀ ń wá evidence. Ẹ gbọ́ nǹkan tó sọ báyìí. This time around, just call me, give me your details. Ìkọ́ṣe gbogbo yín ni màá gbé wá síbí báyìí. Mo bẹ̀ yín if you are a victim. Ẹ gbọ́ sí, ó ní ẹni tó bá jẹ́ victim alàgbà Genesis, ó lóun bẹ̀ wọ́n ni. Ó ní òun bẹ̀ wọ́n pé kán jọ kán gbé case wá fún òun. Ẹ tún gbọ́ again. Nílé lóko, ẹ má bẹ̀rù. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ victim. Nílé lóko, ẹ má bẹ̀rù. The more victim we have, the more a bigger case tá a máa ní òun bẹ̀yìn. Ṣé ń gbọ́? Compile ẹ̀pọ̀ ni a fẹ́ jọ. This time around, just call me, give me your details. Ìkọ́ṣe gbogbo yín ni màá gbé wá síbí báyìí. Ó ti realize wípé she is a failure. They trust you with a little and you messed it up completely. Ó ti realize pé failure ni òun. Are you with me? Ó ti realize pé failure ni òun lórí ìwọ̀nba ilé tó ń ti sọ wẹ́rẹ́ lórí ọ̀rọ̀ Genesis yẹn. Ó ti rí pé failure ni òun. Mo bẹ̀ jẹ́ kí n gba kankan wá.
Abby, this boy is called pop on his handle. Ẹ má bínú. Mo fẹ́ wò bóyá tó láwọn tó ń flag wa ló jẹ́ kí a kúrò lórí Facebook ká wá ṣe show wa mi báyìí. Ebi báyìí wọ́n lè rí bí báyìí flag. Ó ti yé yín sìn. Èmi ò dẹ̀ ní time pé èèyàn ń monetize the page kan àbí èèyàn ń ṣe kinní kan àbí èèyàn lọ no, I don't have that time. I don't waste my owó tó yẹ kí n máa fi ṣe kó tó dáa fáwọn ọmọ mi, ṣe kó tó dáa fáwọn fún ìyàwó mi àti ara mi, kí n máa ní mo fi monetize the page tó jẹ́ pé mi ò, you know, gbogbo wọn tó ń pariwo yìí they are not making money. Wọ́n kàn bá yàrá wọn jẹ́ ni. Are you with me? Ẹ má bínú, mi ò ní pẹ́ mi báyìí rárá tọ́, because you know me I have a job and I'm going to my work very soon now. Mo kàn fẹ́ sáré fún ilé lèyí ni torí àwọn náà kákan a gbọ́dọ̀ fún wọn ní a little bit of what they are doing so that kọ́ máa rò pé bóyá but ilé ìta kan fún wọn yí àkàn ràn wọn lọ́wọ́ ni kán lè jáwọ́ ní òṣì wọn àdẹ̀bẹ̀ wọn o Ọlọ́run ní jẹ́. Nobody is begging anybody. In fact, nobody will beg anybody to stop or not to stop. It is their call. In tó wọ́n láti ṣe ni ẹ jẹ́ kó máa ṣe lọ. Nígbà tí what I know is nígbà tí wàhálà ẹ̀ bá délẹ̀ mo máa ń sọ kí n kàn fún mi ní pé dẹ́dẹ́ mi ni mo jókòó gan ṣe kí ni àfaragbá ń bẹ̀ nígbà tí wàhálà ẹ̀ bá délẹ̀. Àmì rẹ̀ bá wọn dá sí rárá o àwọn gan àfaragbá ń bẹ̀. Okay, because Maureen tó ń sọ̀rọ̀ yìí sìn yìí tí kò ní evidence tó lè fi back ààrẹ up tí wàhálà bá délẹ̀ torí pé nìkan promise yín láwọn kankan ẹ wá ń torí ẹ ń burúkú èèyàn jẹ́ it's gonna ó máa ní repercussion. What is that? Ó máa ní repercussion ní tẹ̀ ń ṣe wọ̀nyí. Okay, ó máa lẹ́yìn ẹ̀rí pé orí Facebook yẹn wọ́n máa ń flag ni, they just flag every second, wọ́n máa ń flag ni but lórí Instagram they cannot flag us. Ó ti yé yín sìn. So I will implore you guys to join us, all the fans on Facebook they should join us on Instagram. Okay, tẹ́ bá ti join wa lórí Instagram Ologbogoro 130 on Instagram, you can watch all our shows lórí bẹ̀ kò béwu dé. Ó ti yé yín sìn. Now what are we talking about here ni pé à ń sọ̀rọ̀ nípa Maureen Bàdéjọ àti Bukola Jesse. Lálẹ́ àná tí Maureen tó ṣe show ẹ̀ mi ò wò níwájú lọ́wọ́ àtẹ̀yàn mi ò wò show yẹn rárá. Àwọn tí wọ́n wò wọ́n jẹ́ kó yé mi wípé ó sọ̀rọ̀ kan níbẹ̀. Mo dẹ̀ ti wá gbogbo ọ̀nà láti bá Jùmọ̀kẹ́ sọ̀rọ̀. Ṣùgbọ́n arábìnrin tó ń pè ní Fọlákẹ́ yẹn kò jẹ́ ká rí bá sọ̀rọ̀ torí wípé kíni ó mọ̀ wípé alàgbà Genesis ò fìgbà kan rèpù Jùmọ̀kẹ́ wọ́n kàn fẹ́ mọ̀ ṣe ìwà burúkú tó ń ṣe láti fi borúkọ máa yẹn jẹ́ ni. Maureen sọ̀rọ̀ kan lálẹ́ àná lórí show ẹ̀ ẹ máa gbọ́ o. Mo bẹ̀ yín ni, if you are a victim, let's put a stop to this madness on our cyberspace. Let's use one person as a deterrent to us. Nígbà tí Maureen tó ń bẹ àwọn èèyàn pé kán gbé case wá fóun ó ní I'm begging you to bring this man's case to me. I'm begging you to bring evidence to me. I want to talk about Genesis. Please, I'm pleading. Kò dẹ̀ ní evidence kankan lọ́wọ́ láti lẹ̀ wá. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rojọ́ hours upon hours lórí Facebook mi báyìí ó ń pa irọ́ mọ́ ẹni yẹn. Mo ti copy many times tí Maureen tó ti la ẹnu ẹ̀ tó pe alàgbà Genesis ní rapist. Mo ti copy many times tí Bukola Jesse tó la ẹnu ẹ̀ tó pe alàgbà Genesis ní kíni ní rapist àti àwọn tí wọ́n ń gbé jáde láti máa ṣe show fún wọn tó ń pe máa yẹn ní rapist. And this man, there's no evidence of him raping anybody. He has never raped anybody until we have a victim that come out and say it is me that Genesis raped. This man is as innocent as anybody.
until proved guilty. The same way tí Bukola Jesse tó fi ní pé òun stand pẹ̀lú pastor Fatoyinbo nígbà tó ń sọ pé ó rape ọmọbìnrin kan gbà kan, ó dẹ̀ ṣwà lórí page up till now pé òun stand pẹ̀lú máa yẹn. So now sìn ó believe irọ́ tí wọ́n pa Malaba Genesis pé ó rape àbúrò Fọlákẹ́, ìyẹn cousin Fọlákẹ́, which is Jùmọ̀kẹ́, but believe ti pastor Fatoyinbo àbí lẹ́gbọ́n tí mo ní sọ. Àwọn yòókù á sí tight. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ Maureen dáadáa, Maureen used to be ex-girlfriend of Pastor Samuel Ojo. That is the reason that brought Maureen Badejo on social media. She was acting the same way Bukky Jesse was acting now during that time, until she find out that that pastor has a wife at home. Kò mọ̀ tẹ́lẹ̀ pé máa yẹn níyàwó. Gbogbo ohun tí Bukola ń ṣe nísìn ni Maureen ń ṣe ńgbà yẹn tó máa kó àwọn sínú group tó máa dáwó, òun náà máa gbáwájú máa gba ẹ̀yìn, to the point wípé Maureen sọ fún àwa pé òun register church máa yẹn sí London bí báyìí, bó ti jẹ́ pé church yẹn ò sí ní UK ń bí. Iṣẹ́ tí tó gbé Maureen wá sórí Facebook nìyẹn. Nígbà tí relationship òun àti Samuel Ojo tó fail, tí máa yẹn dá, ibẹ̀ ni wàhálà ti bẹ̀rẹ̀. Díọlá yìí kò finish kéèsì tí ó ń bá Samuel Ojo fà ń gbà yẹn, àwa ilaba treat kéèsì yẹn laba get result fáwọn victim tó kó wá. Torí pé ó ń pa irọ́ ni. Nobody want to talk to her. Ó máa ń pa irọ́ ni. Ó máa mess nǹkan up fún wọn ni. I can tell you categorically now that Jumoke lady, Ìyá Tósìn, they are all blaming themselves for going to this lady láti lọ bá sọ in the first place. Ẹgbọ́n tó sọ mí báyìí mo fẹ́ kẹ́gbọ́n ni. If you are a victim of this daily, she's now appealing to people. More evidence wá. Ṣẹgbọ́n sí. Ó ní kàn pé òun kàn mú evidence wá, but tẹ́lẹ̀ kò sí evidence, kò sí anything. Ó ní ṣùgbọ́n ní ìsìn kan jọ ó ń bẹ àwọn èèyàn. Ó ṣe ń appeal wọn ni pé kàn jọ o, ìwọ tó bá ti jẹ́ victim o, kó pè wá o, a fẹ́ sọ̀rọ̀ pa máa tipátipá by fire by force. Bíbí tí mo lọ kọ́ nìyẹn. Ṣẹgbọ́n. But I need more evidence to. How can you take this woman's word for real? Tó bá gbé case wá fún wa, if you don't want us to talk about it on Facebook, we will leave you, we won't talk about it. She's lying. Àwa ò ní kẹ́nikẹ́ni má gbé ohunkóhun jáde. Tó bá rí tí Genesis ṣe fún ẹ tí ò dáa, tó dẹ̀ mọ̀ pé ó yẹ kí àwọn èèyàn kan gbọ́n pa ẹ̀. Come out and speak yourself. Don't go to any speaker. Don't come to me. Don't go to anybody. You can televise it yourself and share it on people's platform. You can even do your own video and send it to anybody. Us, everybody. Má lọ gbé ọ̀rọ̀ ẹ fún èèyàn kankan kó bẹ treat ẹ, they will mess it up. Bí Bùmáa yìí bó ṣe mess it up fáwọn tó fún Tósìn tó jẹ́ ìyá, sorry, fún Jùmọ̀kẹ́ tó jẹ́ ìyá Tósìn. She doesn't have any qualification. She doesn't know how to do investigation. Now see, mo lọ sórí page ẹ̀, ó gbé picture arábìnrin kan tí wọ́n ń pè ní Ayaba. Ó gbé sí orí page ẹ̀. Bóyá ó tún fẹ́ sọ pé Genesis tún bá Ayaba sùn ní o, kò yé mi. Ẹ jẹ́ ká ní sùúrù ká gbọ́ tó fẹ́ sọ nípa ìyẹn tó bá di ọ̀la àbálẹ̀ ní ọwọ́ tẹ̀bà tó fẹ́ wá. Ó gbé picture Ayaba tèmi dé mọ̀ dáadáa. Amẹ́ríkà nìyẹn wà. Ó gbé sí orí page ẹ̀ lọ́sàn yìí àbí láàárọ̀ ilé ẹ̀ ni. A fẹ́ gbọ́ tó máa sọ nípa yẹn náà. Bóyá tó máa sọ pé Genesis tó bá yẹn náà sùn ni. A tún gbọ́ tó fẹ́ sọ nípa ẹ̀. Thank you everyone. Ẹ gbọ́ tó fẹ́ sọ ń bí ẹ máa gbọ́ o. Without interruption. Ṣọ́gẹ̀ SARS lẹ́ ń sọ. Ẹ máa gbọ́ o, please. I want you to listen to this. Very important. Thank you everyone. Ó dàbọ̀ o. Ẹ ṣé o ẹ̀yin American people, bye bye o. Dédé ń gbà yín ni.
láyé mi ò mo ti bá ní mo ní mi ò rojọ́ mo ti kọ́ gbóni bá ti rojọ́ bẹ̀rẹ̀ sí èmi ti change strategy. Since when? If you are a victim, if you don't want to, just come to me. Ní gbé ẹ jáde. Yeah. Ìwọ tó wà pọ̀. Àyùbọ̀ ilé tí mo sọ fún ẹ tẹ́lẹ̀ yẹn. O ní gbọ́ mọ́. Okay. But pé wà á get away with it yẹn irọ́ ló pa. Okay. Ẹ máa gbọ́. Wà á díje bẹ́ẹ̀ ẹni kò sí justice ní Nàìjíríà. Ṣé America refuse ẹ̀ ní visa America kò ní àwọn America fún ní visa. UK nìkan ló wà lọ́wọ́ ẹ̀. Really? UK yẹn gan-an. Na ẹ máa gbọ́ bí o. Mr. Rapist. Ṣe gbọ́ ó pè ní rapist. Ẹ sọ̀rọ̀ rapist yẹn because mi ò di rapist yẹn mi rape yẹn kọjú mọ̀ kẹ́ sọ fún mi pé o rape yẹn. Mi ò gbọ́ bẹ́ẹ̀ dáadáa. I will not lie on you. Ṣé ẹ tún gbọ́ sí o? Ẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn o. Ṣé àpò pè ní rapist nísìnyí? Ó ní Mr. Rapist. Kò dẹ̀ ń ṣe àkọ́kọ́ tó pè ní rapist nìyẹn tó pe Genesis rapist. Ó wá tó wá change ẹ̀ fúnra ara ẹ̀. Ó ní Jùmọ̀kẹ́ sọ fún òun wípé o rape òun. Ẹ tún gbọ́ bẹ́ẹ̀ again. Mo fẹ́ kẹ́ tún gbọ́ ni. O ní gbọ́ mọ́. Bọ̀pọ̀ wà á get away with it yẹn irọ́ ló pa. Wà á díje bẹ́ẹ̀ ẹni kò sí justice ní Nàìjíríà. Ṣé America refuse ẹ̀ ní visa America kò ní àwọn America fún ní visa. UK nìkan ló wà lọ́wọ́ ẹ̀. UK yẹn gan-an. Mr. Rapist. Mo fẹ́ sọ̀rọ̀ rapist yẹn because mi ò di rapist yẹn mi rape yẹn kọjú mọ̀ kẹ́ sọ fún mi pé o rape o. Ẹ gbọ́ o. So I will not lie on you nǹkan tó o bá ṣe èmi kọ́. But Ayọ̀mídé o já pátá. Mo fẹ́ sọ̀rọ̀ rapist. Now ẹ̀gbọ́n sìn yìí ó ní Jùmọ̀kẹ́ sọ fún òun wípé alàgbà Genesis ò rape òun. So why did you come out all this while calling this man rapist, going on people's platform, labeling him rapist? So which means now Genesis have a very strong case against you in Nigeria. Anytime, any year, any month tó bá fi ẹsẹ̀ tẹ Nigeria láti wá answer ìdí tó fi wá sórí Facebook ń bí láti wá label èèyàn ní rapist tó dẹ̀ ní evidence lọ́wọ́ wípé ẹni yẹn rapist ni ó dẹ̀ fi náà rẹ̀ sọ́mi báyìí. Rapist yẹn because mi ò di rapist yẹn mi rape yẹn kọjú mọ̀ kẹ́ sọ fún mi pé o rape o. So I will not lie on you nǹkan tó o bá ṣe èmi kọ́. But Ayọ̀mídé o já pátá. Now sìn ó tún wá mention Ayọ̀mídé. Èmi wá ń sọ fún yín sí lọ́sàn pé I have the video, I have every evidence láti sọ fún yín wípé Ayọ̀mídé sọ fún èmi pé alàgbà Genesis has never had anything to do with her nípa sexual or whatever. Ṣé pé ó ti di méjì mẹ́ta sí máa yìí mo sọ fún iṣẹ́ ráwọn people yìí kọ́gbọ́n tẹ́ ẹ bá kọ́gbọ́n lára àwọn èèyàn kọ̀ọ̀kan tó ti ń gbé lọ sí kóòtù ní ìsàfẹ́ máa dárúkọ mi báyìí fún labeling people wrongly wàá mọ̀ pé nǹkan tó ń ṣe mọ̀rin ó dẹ̀ wà nílùú òyìnbó ìlú tó lófin tó lọ́ba tó níjòyè you come on social media 100 200 300 400 500 1000 people watching you live lying on people innocently you yourself pẹ́ni yẹn kò ń ṣe nǹkan tó yẹ kó ṣe. Are you with me? So these people they have a serious problem. Torí kó tó pọ́n pé bẹ́ẹ̀ kó tó pọ́n bẹ́ẹ̀ sí wọ́n lọ yọ bẹ́ẹ̀ kúrò ní o la ṣe pé jáde fún ike gbọ́ o. Àyùbọ̀ ilé tí mo sọ fún ẹ tẹ́lẹ̀ yẹn ò ní gbọ́ mọ́. Bọ̀pọ̀ wà á get away with it yẹn irọ́ ló pa. Wà á díje bẹ́ẹ̀ ẹni kò sí justice ní Nàìjíríà. Ṣé America refuse ẹ̀ ní visa America. Kò sí show kan tí wọ́n àì ṣe tí ò dárúkọ pé Délé Genesis Ọládélé Genesis rapist ni kò síbi tó ti sọ. But lánàá yìí sìn ó change ọ̀rọ̀ ẹ̀ ó ní òun ò lè bá wọn pè ní rapist pé because kí ni wọ́n rí please wọ́n repeat ẹni o. Àwọn America fún ní visa
UK nìkan ló wà lọ́wọ́ ẹ̀ UK yẹn gan Mr. Rapist mo fẹ́ sọ̀rọ̀ rapist yẹn because mi ò di rapist yẹn mi rape yẹn kọ́ Jùmọ̀kẹ́ sọ fún mi pé o rape o so I will not lie on you nǹkan tó o bá ṣe èmi kọ́ but Ayọ̀mídé o já pátá ẹ̀ nínú ọ́fíìsì. Now ṣe case ní di méjì lọ́rùn ẹ̀ sìn báyìí Ayọ̀mídé àti Jùmọ̀kẹ́, and these two people I can categorically tell you pé nígbà tí wàhálà ẹ̀ bá délé ṣe lọ́rùn Mọ̀rín Bàdéjọ, they will stand in court to testify against you. Oh, mark my word, nígbà tí wàhálà ẹ̀ bá délé ṣe lọ́rùn they will stand in court to stand against you because you lie on them. Wọ́n á sọ fún ẹ pé àwọn ọ̀rẹ́ ń ṣẹ́ nígbà tó ń ṣe yìí pé àwọn ọ̀rẹ́ ń ṣẹ́ ẹ tó wá gbẹ́jọ́ fún ẹ tó wá bá ẹ gan tó jẹ́ Jùmọ̀kẹ́ gan fúnra ẹ gan á sọ fún ẹ pé òun rẹ débi tó jẹ dé yìí. Guys, I don't have much time to be wasting here. Mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé I am doing my own investigation. Àárọ̀ yìí tí Bùkọ́lá jáde tó ní pé ẹnìkan ló fẹ́ mi ní picture boyfriend òun ìyẹn náà àtúntò jẹ pamọ́ náà á wúlò nígbà tó bá lọ́jọ́ wájú ẹ má wọ̀rí bóyá bí ẹni tó dárúkọ yẹn ló fún mi ní picture ẹ ní o bí kì í ṣe ni ẹni o àmọ́ meanwhile ó ní fọ́tò méjì ló send sẹ́ni yẹn ẹ tí wọ́n ló send sí Nàìjíríà but to your own surprise I have more than 4 or 5 pictures of Mr. Femi to display fúnra rẹ̀ sórí page sórí profile ẹ̀ ohun káwọn èèyàn ti ń ṣú ẹ tipẹ́tipẹ́ ni àwọn èèyàn ti ń ṣú ẹ tipẹ́tipẹ́. If you look at that picture tá gbé síta yẹn ẹ rí pé fọ́tò yẹn òun ló display ẹ̀ sórí page ẹ̀ ẹ dẹ̀ rí kíní write up tó kọ sí abẹ́ ẹ̀ èmi kọ́ ni mo kọ write up yẹn o Bùkọ́lá ló kọ write up yẹn sí abẹ́ ẹ̀ fúnra rẹ̀ a mú fọ́tò yẹn ní inú profile ẹ̀ kó tó di pé o hide ẹ̀ ni ó ti yẹn sìn kó get fact yẹn kó get it right. Guys, I will leave you nice now. So have a very wonderful evening and wonderful morning, those in America. Akànnì ká tún wá fẹ́lẹ̀ ká tún jẹ́ kán mọ̀ ni pé bóyá wọ́n lè change strategy wọn tí wọ́n ń lọ because you guys are going on perdition. Ẹ ń lọ sí oko parun, serious oko parun lẹ lọ síbẹ̀ tẹ́ ẹ bá mọ̀ ṣùgbọ́n tásìkò bá tó àmàdọ́dọ̀ yẹn. Guys, I would love to stay longer, but you know, I want to want you so let me go now, and I will talk to you guys later. Ilé-iṣẹ́ Abímbọ́lá Ṣóǹdé àwọn náà ni wọ́n ṣe onígbọ̀wọ́ wa lórí ìkànnì yìí. Ẹ lọ sí orí page wọn www.cqbeautyhaven.com fún àwọn ìpara àsìkò yín, food herbs fún àwọn oúnjẹ gbogbo oúnjẹ tí ẹ mọ̀ pé Nàìjíríà ń jẹ tí Yorùbá ń jẹ pátápátá wọn ni wọ́n ń ta iléeṣẹ́ wọn wọ́n dẹ̀ tún ń taṣọ náà wọ́n ń ta kíní tummy belt fáwọn obìnrin láti tẹ́ bá àwọn tó bá fẹ́ slim tó bá fẹ́ lose weight wọ́n ń ta weight loss tablet gbogbo ẹ̀ ni wọ́n ń tà ní iléeṣẹ́ Abímbọ́lá Ṣóǹdé. You cannot miss road, just type in CQ Beauty, you will see everything they do in that company. Ojo ni tiwa o. Have a very wonderful afternoon. I will talk to you guys again very soon. Mi ò kì í ṣe advocate o ṣùgbọ́n àwa keep ẹ̀rí mi báyìí ni kò sí nǹkan mẹ́ta fẹ́ fi ṣe ju pé ká keep ẹ̀rí ká dẹ̀ create awareness fáwọn èèyàn. I will talk to you guys later. Have a very wonderful afternoon. Bye bye. Instagram people, thank you so much for joining us this afternoon. We love you. Thank you so much. Bye bye.